mo dé wẹ́rẹ́wẹ́rẹ́ bí ejì alẹ́, mo dé wàràwàrà bí ejì òwúlọ̀, mo dé kọ́lọ́kọ́ má lè roko, mo dé kọ́lọ́nà má lè rọ̀nà, mo dé kọ́mọdé má lè sunkún. Nítorí wípé ewúrẹ́ tó bá wọlé tí kò kágò ó dẹran àmúso, àgùntàn tó bá wọlé tí kò kágò ó dẹran àmúṣeléyà. Èyí ló mú kémi ọmọ yín àbúrò yín olólùfẹ́ yín Akérèmádìdìbòrò Adéhùnfẹ́ sí ẹ̀mù sí bíbíire kí gbogbo ọmọ Yorùbá nílé lóko àti lẹ́yìn odi pàápàá. Ohun tí mo fẹ́ kájọ gbéyẹ̀wò ní orí ètò ní ọjọ́ ti. Ẹ jẹ́ kí a ṣe àyẹ̀wò àwọn oríṣi ìkíni lẹ́nu iṣẹ́ ní ilẹ̀ Yorùbá. Iṣẹ́ ìkíni àti ìdáhùn ní ilẹ̀ Yorùbá. Àwọn Yorùbá jẹ́ ìran kan tí ó fẹ́ràn iṣẹ́ àti wípé ìkíni náà tún ṣe pàtàkì. Gẹ́gẹ́ bí àgbẹ̀, wọ́n máa kí àgbẹ̀ pé àròkò bọ́dún dé o, àgbẹ̀ yóò sì dá wọn lóhùn pé àṣẹ o. Wọ́n máa kí alágbẹ̀dẹ pé àrọyè o, yóò lùrin láti dá wọn lóhùn. Wọ́n máa kí ọdẹ pé àrìnpa Ògún o, yóò sì dá wọn lóhùn pé Ògún yóò gbè ọ́. Èèyàn mi, àròjọ́ mọ́sálógún ní ọjọ́ tòní, a tún máa pàdé lọ́sẹ̀ tó ń bọ̀, alọ́ nílọ àbọ̀ ní bọ̀, ìpàdé wa bí oyin o.